Ọlásùnkànmí o, Ọlásùnkànmí àmọ̀fẹ́ o, oníkùn ewì tiwa ni. Ọ̀gá wa nínú sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀gá wa nínú pèdèpèdè. Ọlásùnkànmí ojú ń bẹ nílé ní àgbòrò òde. Ọlásùnkànmí súré tètè kó wá, torí Àmọ̀kẹ́ tún ti gbé kinní ọ̀hún dé. Èmi pegede nínú èdè ló jẹ́ máa pegede bí ẹni jẹ̀dọ̀dọ̀ ó jàre. Ṣé bí ẹ kúkú mọ̀ pé bínibí kì í ṣábílítì rárá. Àròyé níṣẹ́ bá kà ó jàre, gbé kíké níṣẹ́ yẹ. Èrò tí lọ sílẹ̀ àgbẹ̀ nílùú Ìdáró, mo ní àsúré tètè wá. Èrò tí lọ sílẹ̀ àlùkò nílùú Ìkòsùn, mo ní àsúré tètè kẹ́ ẹ wá jẹ́ mi ó jàre. Èrò tí lọ sílẹ̀ lékelèké nílé Ìkẹfùn, gbogbo yín pátápátá ni mo pè kẹ́ ẹ súnmọ́ bí. Kẹ́ ẹ wá bá ń kẹ́ni bí ẹni, kẹ́ ẹ wá bá ń kẹ́niyàn bí èèyàn. Ọlásùnkànmí àmọ̀fẹ́ ṣó ń bẹ nílé ní àbúrò òde. Tó bá jẹ́ lè ló bá wà kówó òde, ẹ̀yìnkùlé ló bá wà kówó wọ̀ kọ́kàn lé o. Mo níyẹ̀wù ló bá wà kówó wọ̀ dẹ̀dẹ̀ wo jàre, torí Àmọ̀kẹ́ yóò kì ọ́ bí ológun ẹrù lò ní o. Àmọ̀kẹ́ o, kórìíjọ́ ò pẹ́ láyé kó o mọ̀mọ́ ṣánkú. Bó o ti wá bá pẹ́ tó nílé ayé kó o mọ̀ fọwọ́ gbọ̀mọ̀ sí kó o mọ̀ sìnkú àyà. Ọlásùnkànmí wàá pẹ́ wàá gbó wàá kò wá jẹ pẹ́ lọ́lọ́run lóhùn bá. Àmọ̀kẹ́ ní kí ọ ní gbèdégbè ẹ̀jọ̀, mo ní Ọlásùnkànmí àmọ̀fẹ́ oníkùn ewì oníṣánkú. Wàá dàgbà wàá dògbò nílé ayé, wàá dàgbà wàá dògbò nílé ayé. Ọmọ owó, ọmọ olówó ọmọ fẹgbẹ́ ṣeré, owó kì í rọ́rọ́ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣùgbọ́n àwí mẹ́nu kúrò ní tòun, pópóǹdòrò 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 làárọ̀ òun jẹ ajẹ́fàgàdà bọ́hùn. Ẹ̀yin lọmọ olówó ìdí, ọmọ olówó odò, ẹ̀yin lọmọ sunkún pàdé o. Ọmọ afọwọ́gboyè níṣẹ́ lé bàbá yìí, ọmọ afọwọ́gboyè àtẹwọ́lẹ̀ fi ń gboyè lọ́hùn tiyín. Ẹ̀yin lọmọ amọ́lẹ́sẹ̀ bí aláàrí mọ́lẹ́sẹ̀ tí ń wọlé ọmọọba nílé àró. Bẹ́ẹ̀ ṣe ṣoge tó, bẹ́ẹ̀ ni bàbá tí ń ṣe lówó tó. Ọmọ òun kì í rán o, àwí mẹ́nu kúrò ní tòun. Ẹ̀yin lọmọ wòyíra kó o mọ̀ bá ẹrúkẹ́rú, ẹrúkẹ́rú àbílálà lẹ́nu. Òwú lọ́ọ̀kọ́dá o, òwú la kọ́dá, bẹ́ẹ̀ délé bèrè wò. Òwú la mọ̀mọ́ kọ́kọ́ dá o, bẹ́ẹ̀ dé fẹ́ bèrè wò. Òwú la kọ́dá, òwú la kọ́dá, àní bẹ́ẹ̀ bá délé ẹ̀ka tòwó jàre. Òwú la kọ́dá, bẹ́ẹ̀ délé ẹ̀ka tòwó. Ọlásùnkànmí àmọ̀fẹ́ mo kí ọ ní gbèdégbè ẹ̀jọ̀. Àìbámu bọ́ bá bí wọ́n pẹ́ta lẹ́ni tí ń kẹ́ orin ewì sí ọ létí. Ojúlóge Àmọ̀kẹ́ akéwì lèmi jẹ́, kórìíjọ́ ò pẹ́ láyé. Ọlásùnkànmí mi ò níwà ọtí láéláé o. Mo kí ọ ní gbèdégbè ẹ̀jọ̀. Èmi lọmọ olóko tó ní ìṣẹ̀rí, ọmọ akẹ́sọ́rìn ni wà ní mí, ọmọ agbègbè òmùrè, ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sanwó, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ń ṣèjìgbà ẹlẹ́gẹ̀ ó jàre. Èmi lọmọ káfọ̀ ọ̀pá wa, káfà ẹ̀jẹ̀ wa, káwá sọ ọ̀pá nù, kásà ẹ̀jẹ̀ nù, káwá fògèdègédé ọwọ́ wa kọ̀ délé ìṣẹ̀rí nílé bàbá tó bí ń lọ́mọ. Àní báwọn bàbá ní bá rojú ogun, kódà kọ́ pàdé kùkùté, kọ́ pàdé ràrà, wọ́n bá ti ní ìbámu lọ́wọ́. Iṣẹ́ ogun ni bàbá tó bí lọ́mọ fi ń ṣe. Ọlásùnkànmí àmọ̀fẹ́, Ọlásùnkànmí àmọ̀fẹ́ mo kí ọ ní gbèdégbè ẹ̀jọ̀ lọ́lọ́run ọba máa mọ̀ rí ọ̀pẹ.